Igbaye Mose, Igbaye Mose, ọmọ wọn nídìí ògbó. Igbaye Mose o. Igbaye Mose, Igbaye Mose, ọmọ wọn nídìí ògbó. Igbaye Mose, Igbaye ìlú ọlọ́lá. Igbaye Mose, ọmọ àròkọ fọmọ mú jẹ. Igbaye Mose, Igbaye Mose, Igbaye Mose, ọmọ wọn nídìí ògbó. Igbaye Mose, ọmọ Igbaye Mose nídìí ògún. Ọmọ àròkọ fọmọ mú jẹ. Igbaye Mose nídìí ògún. Níbi ẹnu tí kò wá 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 wá. Ọmọ abọ́ ògùn òrò sáṣọ. Ọmọ àwòrán ibẹ̀ wọn gbọ́dọ̀ fọ́hùn òdì. Ọmọ abúlé tó gún nìyàn. Ọmọ òjìtú ògún lójú nìyí. Ọmọ rí bámúbámú kílé ògún pìrì pìrì pìrì. Ọmọ arájà yàn fóúnjẹ fọ́ba nígbàyè. Ó ṣe kànáà pẹ́kun láyà nídìí ògún. Bí wọ́n bá kí Ìgbàyè délédélé, máa pẹ́yìn lọ́mọ Olúbísí o. Ọmọ Tápà o. Ọmọ Olúbísí nìyàn ọmọ aláró tó ní ìmítọ́lẹ̀ ẹ̀sìn. Ẹ̀sọ́ mi yẹ Tápà ọmọ Fàmùsẹ̀lú. Mo ní bàràmù Tápà gangan ló wù mí ló jẹ́ ń bá wọn dókè ọ̀yà. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní Tápà ti ń tarú, ọ̀tọ̀ ní Tápà ti ń tẹja, ọ̀tọ̀ ní Tápà ti ń gbégúnú.